Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sí Èmi náà ń sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Apá kejì ẹ̀kọ́ ọ̀rọ̀ àròpọ̀ orúkọ òun ni a máa gbé yẹ̀wò lénìí. Nínú ẹ̀kọ́ yìí, ẹ máa kọ́ àwọn ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ìní àti ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ipá. Kí a tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n bi yín, ǹjẹ́ ẹ̀ ń gbìyànjú láti máa lo àwọn ọ̀rọ̀ tí ẹ kọ́? Ó ṣe pàtàkì pé kẹ́ ẹ sọ di àṣà láti máa fi àwọn ọ̀rọ̀ yìí tí ẹ ti kọ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín tàbí àwọn ẹbí yín. Èyí á jẹ́ kó rọ̀ yín lọ́wọ́ láti ní ìgboyà láti lè sọ Yorùbá dáadáa. Nítorí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú láti máa lo àwọn ọ̀rọ̀ yìí, ó máa ràn yín lọ́wọ́ gan-an. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tèní. Ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ìní ní Yorùbá. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí a máa gbé yẹ̀wò ni mi, mi, mi. Ọ̀nà mẹ́ta la lè gbà lo ọ̀rọ̀ àròpọ̀ orúkọ mi. A lè lò ó fún ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tí ara ẹni olùṣe nǹkan sí, àti a tún lè lò ó fún ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ìní. A dẹ̀ tún lè lò ó nígbà tá a bá fẹ́ sọ ọ̀rọ̀ òdì. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ gbólóhùn kí a lè rí àwọn ìyàtọ̀ ìgbà tí a máa ń lo ọ̀rọ̀ mi. Àpẹẹrẹ àkọ́kọ́, mi ní ọ̀rọ̀ àròpọ̀ orúkọ tí ara ẹni olùṣe nǹkan sí. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní owó. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní owó. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní owó. Ó yá mi ní ìwé rẹ̀. Ó yá mi ní ìwé rẹ̀. Ó yá mi ní ìwé rẹ̀. Wọ́n tẹ̀lé mi lọ sí ọjà. Wọ́n tẹ̀lé mi lọ sí ọjà. Wọ́n tẹ̀lé mi lọ sí ọjà. Nísìnyí, ẹ jẹ́ ká wo mi ní ìlò ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ìní. Àpẹẹrẹ àkọ́kọ́, mo ya ní ìwé mi. Mo ya ní ìwé mi. Mo ya ní ìwé mi. Àpò ìwé mi nìyẹn. Àpò ìwé mi nìyẹn. Àpò ìwé mi nìyẹn. Fún mi ní bàtà mi. Fún mi ní bàtà mi. Fún mi ní bàtà mi. Nísìnyí, ẹ jẹ́ ká wá wo mi nígbà tí a bá fẹ́ sọ ọ̀rọ̀ òdì. Àpẹẹrẹ àkọ́kọ́, mi ò ní lọ. Mi ò ní lọ. Mi ò ní lọ. Mi ò ní lè wá. Mi ò ní lè wá. Mi ò ní lè wá. Mi ò lè gbà yẹn o. Mi ò lè gbà ìyẹn o. Mi ò lè gbà yẹn o. Àwọn oríṣiríṣi ọ̀nà ìgbà tí a lè lo ọ̀rọ̀ mi ni a ti gbé yẹ̀wò yẹn. Mo lérò pé ó yé yín, ẹ dẹ̀ mọ ìgbà tí ẹ máa lo mi ní oríṣiríṣi ọ̀nà. Ọ̀rọ̀ tó kàn tí a máa gbé yẹ̀wò ni wa, wa, wa. Ilé wa nìyí. Ilé wa nìyí. Ilé wa nìyí. Ọkọ̀ bàbá wa nìyẹn. Ọkọ̀ bàbá wa nìyẹn. Ọkọ̀ bàbá wa nìyẹn. À ń lọ sí abúlé wa. À ń lọ sí abúlé wa. À ń lọ sí abúlé wa. Ọ̀rọ̀ tó kàn tí a máa gbé yẹ̀wò ni rẹ, rẹ, rẹ.
Iyàrá rẹ nìyí. Yàrá rẹ nìyí. Yàrá rẹ nìyí. Ṣé o ti jẹ oúnjẹ rẹ? Ṣé o ti jẹ oúnjẹ rẹ? Ṣé o ti jẹ oúnjẹ rẹ? Ìwé rẹ ńkọ́? Ìwé rẹ ńkọ́? Ìwé rẹ ńkọ́? Ọ̀rọ̀ tó kàn tí a máa gbé yẹ̀wò ni rẹ̀. Rẹ̀. Ẹ fi ọkàn sí wípé rẹ àti rẹ̀ wọ́n jọra wọn ṣùgbọ́n wọ́n yàtọ̀. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ gbólóhùn ọ̀rọ̀ fún rẹ̀. Ìwé rẹ̀ ni. Ìwé rẹ̀ ni. Ìwé rẹ̀ ni. Ṣé owó rẹ ni tàbí owó rẹ̀ ni? Ṣé owó rẹ ni tàbí owó rẹ̀ ni? Ṣé owó ẹ ni tàbí owó ẹ ni? Ọ̀rọ̀ tó kàn tí a fẹ́ gbé yẹ̀wò ni wọ́n. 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 Oúnjẹ wọn ni o, ẹ má jẹ ẹ́. Oúnjẹ wọn ni o, ẹ má jẹ ẹ́. Oúnjẹ wọn ni o, ẹ má jẹ ẹ́. Wọ́n sọ pé tiwọn ni. Wọ́n sọ pé tiwọn ni. Ọ̀rọ̀ tó kẹ́yìn nínú ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ìní tí a máa gbé yẹ̀wò ni yí. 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 Àpẹẹrẹ. Ṣé ti yín ni? Ṣé ti yín ni? Ṣé ti yín ni? Mo gbàgbé pé ti yín ni àwọn yìí. Mo gbàgbé pé ti yín ni àwọn yìí. Mo gbàgbé pé ti yín ni àwọn yìí. Nísìnyí, ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ipá. Èyí rọrùn díẹ̀ láti mọ̀. Ọ̀rọ̀ kan la nílò láti mọ̀. Ọ̀rọ̀ yìí sì ni fúnra. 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 A máa so ọ̀rọ̀ fúnra yìí pọ̀ mọ́ àwọn ọ̀rọ̀ àròpọ̀ orúkọ ìní. Fúnra àti mi máa jẹ́ fúnra mi. Fúnra mi. Fúnra àti wa máa jẹ́ fúnra wa. Fúnra wa. Fúnra àti rẹ máa jẹ́ fúnra rẹ. Fúnra rẹ. Fúnra àti rẹ̀ máa jẹ́ fúnra rẹ̀. Fúnra rẹ̀. Fúnra àti wọ́n máa jẹ́ fúnra wọn. Fúnra wọn. Fúnra àti yín máa jẹ́ fúnra yín. Fúnra yín. Nísìnyí, ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ gbólóhùn fún àwọn ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí a máa wò ni fúnra mi. Àpẹẹrẹ àkọ́kọ́. Mo lè ṣe é fúnra mi. Mo lè ṣe é fúnra mi. Mo lè ṣe é fúnra mi. Mo jẹ́ fúnra mi. Mo jẹ́ ẹ́ fúnra mi. Mo jẹ́ fúnra mi. Ọ̀rọ̀ tó kàn ni fúnra wa. A máa lọ fúnra wa. A máa lọ fúnra wa. A máa lọ fúnra wa. Àwa fúnra wa ni a ṣe. Àwa fúnra wa ni a ṣe.
Àwa fúnra wa ni a ṣe. Ọ̀rọ̀ tó kàn ni fúnra rẹ. Fúnra rẹ. Ṣe fúnra ẹ. Ṣe fúnra rẹ. Ṣe fúnra ẹ. Ṣé ìwọ fúnra ẹ ni o rà? Ṣé ìwọ fúnra rẹ ni o rà? Ṣé ìwọ fúnra rẹ ni o rà? Ọ̀rọ̀ tó kàn ni fúnra rẹ̀. Fúnra rẹ̀. Òun fúnra rẹ̀ ni ó ń gbé ibẹ̀. Òun fúnra rẹ̀ ni ó ń gbé ibẹ̀. Òun fúnra rẹ̀ ló ń gbé ibẹ̀. Ó wa ọkọ̀ náà fúnra rẹ̀. Ó wa ọkọ̀ náà fúnra rẹ̀. Ọ̀rọ̀ tó kàn ni fúnra wọn. Fúnra wọn. Wọ́n san owó ẹ̀ fúnra wọn. Wọ́n san owó ẹ̀ fúnra wọn. Wọ́n san owó ẹ̀ fúnra wọn. Wọ́n gbé fúnra wọn. Wọ́n gbé fúnra wọn. Wọ́n gbé fúnra wọn. Ọ̀rọ̀ tó kẹ́yìn nínú ẹ̀kọ́ tèmi ni fúnra yín. Fúnra yín. Ẹ lọ fúnra yín. Ẹ lọ fúnra yín. Ẹ lọ fúnra yín. Ṣé ẹ wá fúnra yín ni? Ṣé ẹ wá fúnra yín ni? Ṣé ẹ wá fúnra yín ni? Mo lérò pé ẹ gbádùn ẹ̀kọ́ tèmi. Ṣó yé yín dáadáa? Bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, á wù mí pé kẹ́ ẹ máa lo àwọn ọ̀rọ̀ yìí ní ojoojúmọ́. Bí ẹ bá ṣe ń lò ó sí, ni ẹ ṣe máa mọ̀ sí, ni ó ṣe máa yé yín sí, lẹ́tẹ̀ ṣe máa ní ìgboyà láti tètè lè sọ Yorùbá. Ẹ ṣeun ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, mo máa rí yín nínú ẹ̀kọ́ tó kàn. Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well, share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well, remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at I Speak Yoruba Too. I look forward to seeing you in my next lesson. Thank you.